Africa Content TV. Sọ́jọ́ ìpè ọmọ yìí, ìyá alájà àṣìlẹ̀, happy birthday to you. Ìfọdún ọjọ́ ọ̀kọ̀dà alájà àṣìlẹ̀. Ọlọ́run bá jọ èyí náà ṣe lọ́dún yọ ògùn lé. Má ṣe tó ní ẹ̀rọ tó bá kù lórí ayé. Alájà àṣìlẹ̀ á fi òun ẹ̀jọ̀. Ẹ̀mí ìgò Alájà àṣìlẹ̀. Ìfọ̀kànbalẹ̀ Alájà àṣìlẹ̀. Ní kò dámú gbogbo ìyá ọmọdé mi bàtó. Ní jíjẹ́ ìfúnni jẹ́ lágbára sáàtì ìlọlọlọ. Alájà àṣìlẹ̀, happy birthday to you. Long life and prosperity with full of joy, with full of money. Èmi Alájà Alámú pẹ̀lú àwọn ẹgbẹ́ mi, pẹ̀lú àwọn bá ẹ̀sìn ara ẹ̀wọ̀n rà. Àwọn bá níyà ìfín inú gbà. Àti lórúkọ bí inú Alámú rà. Congratulations Alájà Àṣìlẹ̀. Èmi láṣẹ ìdúgbò ọ̀gá mi. Bọ́lá dàbí Adébájọ́ ẹ̀kúnlé o. Wọ́n máa gbọ́dọ̀ yẹn lọ́jọ́.